I congratulate you for being a sanctuary, not in the mortuary. Mo kí kó oríire pé ẹ wà nínú àgbẹ̀ sí ní tẹ́ òkú. Many are in the mortuary this morning. Ọ̀pọ̀ ló wà ní tẹ́ òkú ní òwúrọ̀ yìí. Many are in police custody. Ọ̀pọ̀ ló wà ní ọgbà ẹ̀wọ̀n. Even the innocent people. Àwọn tí wọ́n mọwọ́ tí wọ́n mọ ẹsẹ̀. But when the presence of God. Ṣùgbọ́n wà níwájú Ọlọ́run. First Sunday in the month of February. Sunday kìíní nínú oṣù February. That is why I congratulate you. Nítorí náà mo kí ọ kú oríire. And I pray for you. Mo sì gbàdúrà fún ọ. This month. Oṣù yìí. I don't know what you decided. Èmi ò mọ ohun tó mú ọ. But I pray for you. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ. The purpose and plan of God will be fulfilled in your life in the name of Jesus. Ìpinnu àti ìlépa Ọlọ́run yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. This month will be a month of success. Oṣù yìí yóò jẹ́ oṣù àṣeyọrí. This month you will break through. Oṣù yìí yóò jẹ́ oṣù àlàjá. This month Oṣù yìí. there will be no money in your home. Kò ní sí ẹkún nínú ilé rẹ. There will be no weeping in your home. Kò ní sí ẹkún nínú ilé rẹ. In your home this month. Inú ilé rẹ ní oṣù yìí. Joy always. Ayọ̀ nígbà gbogbo. So shall it be in the name of Jesus. Bẹ́ẹ̀ ló máa rí orúkọ Jésù. You will not have any cause to weep. Ẹ ò ní ní èrè láti sọkún. In the name of Jesus. Ní orúkọ Jésù Kristi. This month Oṣù yìí. you will triumph. Yóò wá ṣẹ́gun. You will triumph over your enemies. Wá ṣẹ́gun lórí àwọn ọ̀tá rẹ. And you will be promoted. Wá ní ìgbéga. In the name of Jesus. Ní orúkọ Jésù Kristi. Àdúrà. Ní kíákíá. The topic Àkòrí. we have been looking at since January. Ta ti ń gbéyẹ̀wò láti January. Peace and comfort. Àlàáfíà àti ìtùnú. And I pray Mo sì gbàdúrà. peace and comfort shall be your portion in the name of Jesus. Àlàáfíà àti ìtùnú yóò jẹ́ ìpín rẹ ní orúkọ Jésù Kristi. And this is the will of God for us. Eléyìí sì ni ìpinnu Ọlọ́run fún wa. The plan of God for us this year. Àti ìdẹ́kọ̀ Ọlọ́run fún wa nínú ọdún yìí. And we were told A sì wí fún wa pé that God is not a man or a son of man that can lie. Ọlọ́run ò kì í ṣe ènìyàn àbí ọmọ ènìyàn tí yóò fi parọ́. And before God do anything, Àti pé kí Ọlọ́run tó ṣe ohun He kan. will reveal it to His prophets. Ó máa ń fi wọ̀n sí àwọn fún àwọn And òbí this is rẹ̀. what God has revealed to us. Ohun tó lè ti fi hàn fún wa rèé. Peace and comfort. Àlàáfíà àti ìtùnú. This is the plan of God. Eléyìí ni ìpinnu And this is the Ọlọ́run. promise of God. Eléyìí sì ni ìlérí Ọlọ́run. And the promise of God. Ìlérí Ọlọ́run. God cannot fail His promise. Ọlọ́run kò lè da ìlérí rẹ̀. And I used to tell you, Mo sì máa sọ fún wa wípé there's no promise that can fulfill itself. kò sí ìlérí tó lè wá sí ìmúṣẹ ní ara There's no rẹ̀. promise of God without demand. Kò sí ìlérí Ọlọ́run kan tí ò ní ojúṣe nínú. Every intention of God demands the attention of man. Gbogbo ìpinnu Ọlọ́run ó nílò ojúṣe ọmọ ènìyàn. So you have your own responsibility. Ó ní pàtìẹ. And what we should do this year to enter into peace and comfort, we said we will fight for it. Ohun tí a sọ wípé láti wọnú àlàáfíà àti ìtùnú wípé a máa jà fún. To have peace and comfort in your marriage, Láti ní àlàáfíà àti ìtùnú nínú ìgbéyàwó rẹ. in your health, Nínú ìlera rẹ. over your finance, Ó wà ní orí òkòwò rẹ. over your children. Lórí àwọn ọmọ rẹ. You will fight for it. Wàá jà fún. It takes work and war. Ó gba iṣẹ́ àti ìjà. So, and last week Ní ọ̀sẹ̀ tó kọjá. we said we will fight for the promise of God. A sọ wípé a máa jà fún ìlérí That Ọlọ́run. was read before last. Irú ọ̀sẹ̀ tó kọjá sọ̀hún. And last week Ní ọ̀sẹ̀ tó kọjá. we said we should fight for our star A sọ wípé a máa jà fún ìràwọ̀ wa. because Nítorí there are evil people àwọn ènìyàn búburú that will want to attack our star. tí wọ́n fẹ́ dojú kọ ìràwọ̀ wa. So
So until we fight, Ó nígbà tí a bá jà, so we cannot have a shining star. a ò lè ní ìràwọ̀ tó ń tàn. And today, Ní òní, as we are progressing, bí a ṣe ń tẹ̀síwájú, what we look into is ohun tí a máa gbé yẹ̀wò ni you will fight for your progress. wàá jà fún ìtẹ̀síwájú rẹ. Do you want to progress this year? Ṣo fẹ́ tẹ̀síwájú nínú ọdún yìí? Do you want to move forward? Ṣo fẹ́ sún síwájú nínú ọdún yìí? Do you want what is we call progress or speed? Ṣo fẹ́ nǹkan tá à ń pè ní tẹ̀síwájú àti kíákíá àti kíákíá? Is it what is it? Speedy progress. Ṣo fẹ́ ìtẹ̀síwájú kíákíá? So you fight for it. Wàá jà fún un. Because Nítorí Satan will not want you to progress. èṣù kò ní fẹ́ kí o tẹ̀síwájú. An enemy of progress will fight you. Àti ẹ̀mí ọ̀tá ìtẹ̀síwájú yóò jà ọ́. So you should prepare to fight. O gbọ́dọ̀ gbáradì láti jà. I'm going to the book of 2 Corinthians chapter 3. Mo wà nínú ìwé 2 Corinthians chapter 3. 2 Corinthians chapter 3. Ìwé Kọ́ríńtì kẹta. Kọ́ríńtì kejì. Chapter 3 and verse number 18. Ṣùgbọ́n gbogbo wa ń wo ògo Olúwa láì sí ìbòjú bí ẹni pé nínú àwọ̀ jíjí a sì ń pawọ́dà sí àwòrán kan náà láti ògo dé ògo àní bíi ti láti ọ̀dọ̀ Ọlọ́run tí ń ṣe ẹ̀mí. We all with open face, beholding as a glass glory of God, are changed into the same image from glory to glory, even as by the Spirit of the Lord. Gbogbo ẹ̀jẹ̀ ní ìrírí ìtẹ̀síwájú Everyone of you that has not experienced progress nínú ọdún yìí. in this year, Ó jẹ́ pé ibi tí òkè Happy New Year náà ló ṣe wà. that you are still at the same spot where you celebrate Happy New Year. Ó sì ní ìtọ́kasí kan wípé mo tẹ̀síwájú nínú àjọ ẹ̀yẹ̀mọ́ mi. You have not pointed something that you have progressed in the journey of your destiny. Láàárọ̀ yìí, This morning, àánú káwárí ohun ẹ̀wọ̀ nínú ìtẹ̀síwájú. mercy of Calvary take you into progress. Ó ní ṣùgbọ́n gbogbo wa ń wo ògo Olúwa láìsí ìbòjú. But we all with open face beholding the glory of the Lord. Ìbòjú Sàtáànì àti àpò ìbòjú ìdílé tó kù ọmọlẹ̀ tó kù ògo rẹ̀ tí ò lè kókò òyò yọ. Every point of the devil that is covering you that does not allow your destiny, your glory to shine. Láàárọ̀ yìí, This morning, agbára kábàlì ṣì kúrò. the power of Calvary take it off. The Bible says, Bíbélì wípé take away the dross from the silver. ẹ mú ìbòjì náà kúrò. Mú ìdàrọ́ kúrò lára fàdákà. Take away the drug from the silver, Ó ní ohun èrò yóò sì jáde. and the vessel should come out. Sọ̀rọ̀ pé wọ́n ní ohun èrò tó yẹ kó jáde. You know that you are a vessel that is supposed to shine. Tó yẹ káwọn èèyàn máa wo ògo rẹ̀. People supposed to look at your glory. Ó yẹ gẹ́gẹ́ bí ètò Ọlọ́run ta kàyọ́ àti ọkọ̀ jẹ́ pé gbogbo wa la ní ìràwọ̀. So ó yẹ kí àwọn ènìyàn máa wo ògo rẹ̀. As the plan of God has been called you a star, people are supposed to look at you as a star. Nínú ìdílé yín ó yẹ kí wọ́n máa wo ògo rẹ̀. In your family, people are supposed to look at your glory. Ní àdúgbò ibi tó ti ń ṣiṣẹ́ ó yẹ kí wọ́n máa wo ògo rẹ̀. In your vicinity where you are working, people are supposed to look at your glory. Ṣùgbọ́n instead tó yẹ kí wọ́n máa wo ògo rẹ̀ wọn ò rí ògo yẹn torí pé ìbòjú kan bò ó. But instead of glory, people do not see that glory because the void covered you. Ìbòjú tó wá bo ògo yẹn ni ò jẹ́ kí wọ́n rí ògo ni ò jẹ́ pé àbùkù rẹ̀ ni wọ́n rí. You see that what I cover, that's why you are able to see, but they are seeing your faults, your mistakes. Yes. Gbogbo ọkàn tó wà níbí. Every soul that is present here, Tí wọ́n ti pa ògo mọ́ lára. that they have killed your glory silently. Láàárọ̀ yìí. This morning, Ògo rẹ̀ kú jáde. your glory shine
kan náà ògo ju ògo lọ. Even though glory supersede another glory. Ìràwọ̀ ju ìràwọ̀ lọ ní Stars ògo. supersede glory too. Stars supersede stars in glory. Ìràwọ̀ ju ìràwọ̀ lọ nínú ògo. Síbẹ̀síbẹ̀. Despite. Ìwọ náà ní ògo. You have glory. Ẹ wo 1 Corinthians chapter 15. 1 Corinthians chapter 15. Okay. From verse 41. 1 Corinthians chapter 15. Ọ̀tọ̀ ní ògo tí òrùn. Yes. Ọ̀tọ̀ ní ògo tí òṣùpá. Yes. Ọ̀tọ̀ sì ní ògo tí ìràwọ̀. Ìràwọ̀ sẹ́ yàtọ̀ sí ìràwọ̀ ní ògo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni àjíǹde òkú. This part of the Bible is telling us Ibi bíbá ìta àkàyè ó sọ fún wa wípé there is no gloryless person. kò sí ẹni tó wáyé láì ní ògo. Ṣùgbọ́n ìṣẹ́ni káwọn yẹn rí ògo rẹ. Ṣùgbọ́n instead of people to see your glory, Àbùkù rẹ ló rí. you are seeing your mistakes. Ó yẹ kó ṣiṣẹ́ lórí ẹ̀. You are supposed to work on it Orí ìdá lọ́pẹ̀ ló kó ògo yẹn. because a drought cover that glory. Chapter 25 verse number 4. Proverbs 25:4. Proverbs 25:4. Take away the dross from the silver, Take away the dross from the silver, and there shall come forth a vessel and that upon a vessel for the final. for the final. Fún ìdáná kúrò nínú fàdákà. Ohun èlò yóò kú jáde fún alábẹ̀rẹ̀ fàdákà. Ohun èlò kan ní ẹgbẹ́ káwọn èèyàn máa celebrate. You are a vessel, you are a vessel. People are supposed to celebrate you. Ìwọ́n tí ló dé tí ò jẹ́ kí wọ́n celebrate yẹn. But what makes people to not celebrate you? Àkókò wá dàbí bẹ́ẹ̀ ní ológo. You see that as a glorious You are person. celebrating people and nobody celebrating you. Mo ń ṣàjọyọ̀ àwọn ènìyàn ṣùgbọ́n àwọn ènìyàn ṣe kọ̀ọ̀kan tó ṣàjọyọ̀ rẹ. Òun pàtẹ́wọ́ fún àwọn ènìyàn. Òun tètè dúró fún àwọn ènìyàn. Mọ́tò sẹ́ni tó pàtẹ́wọ́ fún ọ. You are clapping for people, you are standing up for people, but no one is clapping for you. Ó yẹ kí wọ́n lé mọ̀ kó ẹ̀yẹ asán. You are supposed to know that you did not come to this world in vain. Gbogbo ohun tó fẹ́ jẹ́ kí ló dé tí ò jẹ́. Everything that you want to become, why did you not become? Ṣé kí ayé rẹ̀ wà lójú kan fẹ́bìrì làwọn èyí sí? A ti lo ọjọ́ méjì ọjọ́ márùndínlógójì àbí. That in February have used 35 35 days days. this year. Nínú ọdún yìí. Am I correct? Yes. Ṣé mo? Àwọn ọmọ ẹgbẹ́ pariwo sí mi. Amen. Amen. So, tí ohun yóò bá lọ́wọ́ ayé nínú. If it does not have the terrestrial hand, Ṣé happy new year? the way celebrated happy new year. Ọjọ́ márùndínlógójì sẹ́yìn, ó yẹ kó o ti ní ìrírí ìtẹ̀síwájú kan nínú ayé. 35 days back, you are supposed to experience progress in your life. Mo máa sọ pé ọdún ṣe ìbẹ̀rẹ̀ yìí. He said the year just begin. Ẹ̀kọ́ yẹn sọ lọ́dún tó kọjá lẹ́yìn ẹ̀kọ́ tó máa ń lọ. That is what you said last year. Tó o bá dákẹ́ sára rẹ̀ ọbẹ̀ dákẹ́. If you keep short, your progress will keep short with you. You should not be keep quiet. O gbọ́dọ̀ dákẹ́. You should not be keep silent. O gbọ́dọ̀ dákẹ́. Amen. Àmín. Ṣé o ti ọlọ́run bó ṣe wà yìí? Are you satisfied with this situation you have? Kí ni ẹ̀ tó ń gbọ́dọ̀ jà ọdún ìjàkadì ni? That is why you must fight. This year is here for you to fight. Tó o bá tí ìní tẹsímọ́nì ìtẹ̀síwájú kan lọ́dún yìí. If you now have the testimony of progress in this year, Tó o tí ní ìrírí ìtẹ̀síwájú kan láti ìjánuárì títí tó ti sẹ́kù yìí. you have not experienced progress from January to February. Èyí ni pé oníjà láti jà. It means you have fight. You have to fight. Ṣé àwọn kọ́sọ́mà rẹ ọdún tó kọjá ni wọ́n dínkù ní àbí wọ́n lé sí? Your last year customer, is it decreasing or decreasing? Oníjà láti jà. You have to fight. A closed mouth is a closed destiny. Ẹni tó bá gbẹ́nu ẹni tó dákẹ́ ní àyànmọ́ tó dákẹ́. Má jẹ́ káyọ̀mọ́ rẹ̀ ó dákẹ́ àyànmọ́ ọ̀jẹ̀ náà fẹ́ sọ̀rọ̀. Don't let your destiny to be closed. Your destiny wants to
ṣùgbọ́n tó o bá fàyè gbà á kó sọ̀rọ̀ àwọn èèyàn mọ́kàn yóò fẹ́ sọ̀rọ̀ wọ́n ló fàyè gbà á kó sọ̀rọ̀. If you do not allow your destiny to speak, it is not your destiny fault, it is your own fault. Ọlọ́run kọ́ ni òfẹ́ káyọ̀ mọ́ rẹ̀ ó sọ̀rọ̀ ìwọ ló dákẹ́ tó ò ṣe nǹkan kan tán Olúwa ti sọ pé òun á fún ọ ní àlàáfíà àti ìtura lọ́dún yìí so téèyàn tó lè ní ìtura àti ìtùnú àti ìfọ̀kànbalẹ̀ á jẹ́ pé ẹni tí ayé rẹ̀ tó tẹ̀síwájú ni. It is not God that did not allow your destiny to not speak. You are the one. If you want to have peace and comfort, your life must be ẹni tí blessed. ìràwọ̀ rẹ̀ ń tàn ní. It is a person that has a shining star. Òun ló máa sọ pé gbogbo ọjọ́ máa sọ pé mo ti kọ́ lọ́wọ́ lọ́wọ́. Every day I thank God. So àwọn nǹkan tó máa ń ṣe lọ́dún yìí tó máa fi ní ìsinmi ni pé wàá jà fún ìtẹ̀síwájú nígbà tí ìtẹ̀síwájú ẹ̀kọ́ wá dé ọ̀dà wa ní ọ̀pọ̀ láti. That is what you fight for this year, and if you have peace, this peace and God will have rest of mind. Ilé ẹ̀ máa ń jókòó. Do not be idle. Ẹ gbọ́ bí àwọn adẹ́tẹ̀ yẹn ṣe sọ ti jókòó jù. The 10 lepers, they have seen am too much. Are we to the book of 2 Kings? Ìwé ọba kejì. 2 Kings. Ìwé àwọn ọba kejì. Chapter number 7. Chapter 7. And verse number 8 and 9. Nígbà tí adẹ́tẹ̀ wọ̀nyí dé apá ìkọ̀kùn kùkùdó wọ́n wọ inú ẹ̀kọ́ kan lọ wọ́n jẹ wọ́n sì mu wọ́n sì kó fàdákà àti wúrà. Ẹ bẹ̀rẹ̀ lọ́dún bá 3. Adẹ́tẹ̀ mẹ́rin tó sì wà ní àtiwọ́bodè. Yes. Wọ́n sì fún ara wọn pé. Wọ́n fi fún ara wọn pé. Èé ṣe kí àwọn fi jókòó ní ìhìn yìí títí àwa yóò fi kú. Bí àwa bá wí pé àwa ò wọ ìlú lọ, ìyàn sì ń bẹ ní ìlú, àwa ó sì kú níbẹ̀. Bí àbá sì jókòó jẹ́. Ó gbàdúrà pé kò ní kú sínú ogun yẹn. I pray you will not die in that battle. Àwọn akẹ́kọ̀ọ́ yẹn sọ pé kí ló ní ká fi jókòó. This leprous man said, why are we sitting down? Kí ló ní ká fi jókòó sí yìí? Why are we sitting down here? Tún padà dá. Kí ló dé wọlé ẹ̀ fi jókòó sójú kan? You two, why are you sitting down in a position? Ọlọ́run kọ́ ló dé jókòó sójú kan o. It is not God that made you to stand down in a position. Ogun kọ́ ìwọ ló ṣe kankan lórí ogun yẹn. It is not battle, but it is you. You are the one that did not work for that battle. Ọyá sọ̀rọ̀. Adẹ́tẹ̀ mẹ́rin tó sì wà ní àtiwọ́bodè. Àwọn adẹ́tẹ̀ mẹ́rin tí wọ́n wà ní àtiwọ́bodè. 4 leprosy men are the entering in of the gate. Wọ́n wà láti ẹnu bodè. They are the entering of the gate. Òun ló dé ẹnu sí ẹnu bodè àṣeyọrí. Which problem can stop you at entering of the gate? Ó wà ní bèbè àṣeyọrí ṣùgbọ́n ó ṣàṣeyọrí. You are the junction of success, but you are not Ṣé successful. ìyá ọmọ ilé bàbá? The battle of your father, the battle of your mother's Àwọn house. dúró sí bodè àṣeyọrí. That stop you at the border of success. This morning, Wọ́n ṣàmì. if you can say, Òun náà ṣẹ́wó rẹ̀. the battle is conquered. Agbára tó dá dúró sí bodè àṣeyọrí. The power that stop you at the border of success. Májèmú tó dá dúró sí bodè àṣeyọrí. The governor that stop you at the border of success. Ó wá ń wo àṣeyọrí rẹ̀ lókèrè fún òwònú ẹ̀. You are looking at your success afar, but you cannot enter. Yìí. This morning, Mo bá ṣàmì dáadáa. if you can say amen very well, Agbára pààrọ̀ ọwọ́. power change hands. Ó ní bàtà gbọ́dọ̀ bá pààrọ̀ ọwọ́. It's not where power change Ó hands. sì àwọn olè tó wọ́n ti tẹ ẹnu sọ́dọ̀. You look at the power that stop you. Wọ́n máa ń lò ní ẹ̀yìn adẹ́tẹ̀. They are calling you a leprous man. Ayé òye ló ń pè ní adẹ́tẹ̀. Those that this world does not favor, they are called leprous man. Òpépé ló ń pè ní adẹ́tẹ̀. Those that are not up to their mate, they are called leprous Àwọn man. adẹ́tẹ̀ yẹn See this leprous man. wọ́n kì í bá àyè gbé nílùú. They do not live with someone in the city. Wọ́n bá fẹ́ kọjá ní ibi tí àwọn èèyàn wà. If they want to pass where people dwell, Wọ́n á tún ṣàkóso mọ́ wọn lẹ́sẹ̀. they will change them. Wọ́n tún ṣàkóso that is Train. Kí ni wọ́n pè é? Ṣé bẹ́ẹ̀sì náà ni? Okay, àdìpé bẹ́ẹ̀sì ìgbà tó ń ring. Bells So kí ni àwọn adún? to be making sound. So káwọn èèyàn tó bá wà láyé ká ìwọ́n ní mọ̀ yìí pé àwọn aláìmọ̀ ń bọ̀. So that people within will know that unclean human being are coming. Wọ́n lè sá fún wọn. So that they can run away from Àwọn them. náà máa pariwo. Them to be shouting. Tó wà lẹ́sẹ̀ wọn ṣe pariwo bẹ́ẹ̀ àwọn náà máa pariwo. They will be shouting as the bells are ringing. Pé unclean is coming. Àìmọ́, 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 àìmọ́ pọ̀. Aláìmọ̀. Unclean people. Praise the Lord. Ẹ̀yin Olúwa, Báwo ni bá ṣe ń gbọ́? as people are hearing, Àwọn èèyàn máa sádùúgbò. people will be
àwọn ọ̀tá lẹ dúró sí nìyẹn. Maybe it's that kind of position that the enemy has stopped you. Ọwọ́ àrò pé àbúrò Ọlọ́run. You thought maybe it's from God. Ọlọ́run kọ́ ló mú wá. It is not from God. Ọ̀tá ló ṣe èyí. It is the devil. Nígbà tí wọ́n bá jókòó tó sún wọn, ṣé wọ́n èpè tí wọ́n náà jókòó sí ẹ̀ ṣé ò sún wọn? So where they sat down, they both tired. Are you not tired of that one position? Until you borrow, you cannot do anything on your own. Ó nígbà tó bá tọrọ jù, ó nígbà tó bá yá òye náà ń kọ́ ṣe lára rẹ̀. Like these four lepers. Ó dàbí àwọn adẹ́tẹ̀ ọkùnrin mẹ́rin. Until you stand Ó nígbà tó bá dúró, and move, tó sì sún, do something. ṣe ohun kan. Heaven will remain silent with you. Ọ̀run yóò dàgẹ́ pẹ̀lú rẹ̀ náà. Until these four lepers move, Ó nígbà tí àwọn adẹ́tẹ̀ mẹ́rin tó sún, nothing move in their life. kò sóhun kankan tó sún nínú ayé wọn. Until you move, nothing will move in your life. Ó nígbà tó bá sún, ó nígbà yìí wọ́n máa sún nínú ayé There rẹ̀. is no automatic movement. Kò sí súnsún kan tẹ́ pé ó nígbà tó bá dúró níbi kan. Praise the Lord. Hallelujah. Wọ́n ló máa dé bẹ́sẹ̀. You make a step. Àwọn adẹ́sẹ̀ yẹn dé bẹ́sẹ̀ nígbà tó sún wọn. This four lepers now dey move. Ó máa tọrọ ọmọ tó jẹun ní òṣù wọn ni. This lifestyle you begging before you eat, are you not fed up? Wàá wá pe abo àwọn èèyàn, wọ́n máa wá mọ̀ báyìí wọn ní gbé nítorí pé wọ́n tọ̀ pé there is no good news from you. You be calling people and you be looking at it. Nítorí kò sí ìròyìn ayọ̀ kan láti ọ̀dọ̀ rẹ wá. Ta ló ń pè wọ́n bá sọ pé kò ní ẹ̀rín ta ló ń ẹni sílẹ̀. Your phone is ringing. Àmọ́ tó máa sọ. Who is calling me? Leave it. I know what he or she is going to say. Wàá wá pè wàá máa pè léraléraléra. Be calling repeatedly. Ọjọ́ tó bá dẹ̀ sọ pé o tó fẹ́ lọ ṣe bẹ̀wò. The day you want to visit, Tó bá ní kálẹ̀ kùmọ́ ní kọ́mọ lọ́wọ́ ẹni tó ń bọ̀ tó aṣọ pẹ́lẹ́pẹ́jẹ́ ni a ní fẹ́ sọ fún mi ò sí ilé. as they are knocking, you say, go and check at the person at the door. I'm not Ṣé òbí ayé yẹn fún wọn náà kí wọn náà sún síwájú? This lifestyle you are supposed to be fed up with. You are supposed to move. Ó máa wọ ni pé sún mi síwájú má dé dèrò ẹni. Sún mi síwájú má dé dèrò ẹni. Ọba tó ṣe jáde sí lóko sún mi síwájú. Tó wọ́n náà wá gbà sún síwájú. You too, you move ahead. Jábẹ́sì yẹn sún síwájú láàárín àwọn ẹbí wọn tí wọ́n sún síwájú tí wọ́n wà nípò kan láyé ìjẹ̀bi sún. Jabez moved ahead because among all his brethren, among his family members, they are in a position he moved Wọ́n ahead. tó sọ ní Jábẹ́sì wọ́n wò dílé wọn pé kò sí owó lórí kan tó ń di Násárẹ́tì wọn jáde. Before they name him Jabez, they look at his family and say there's nothing good that can come out of this family. Òun chẹ́ǹjì orúkọ búburú tí wọ́n fi ń pè ìdílé wọn. But he changed that bad name that they used to call his family. Òun ló jà ló ṣẹ́gun nínú àdúrà. He's the one that fight and conquer in prayer. Àwọn adẹ́tẹ̀ yẹn máa ká lè tètè lọ torí pé ká lè ṣàkóso ká fẹ́ ṣe dáhùn. Wọ́n sì fún ara wọn pé èé ṣe tí àwọn fi jókòó ní Kí ìhìn ló dé láti jókòó ní iyì? When we sit here, títí àwa ò fi kú. Tó bá jẹ́ ìtọ́jú kan náà ṣe òkú àwọn tó kan náà. even like you stand in a position, you die in the same position. Bí àbá wí pé àwa ò wọ ìlú lọ, ìyàn sì ń bẹ ní ìlú, àwa ó sì kú níbẹ̀. Bí àbá sì jókòó jẹ́ ní ìhìn yìí, àwa ó kú pẹ̀lú. Ǹjẹ́ nísinsìnyí ẹ wá ẹ jẹ́ kẹwàá kí ó ṣubú sí ọwọ́ ogun àwọn ará Síríà. Bí wọ́n bá dá wa sí àwa ó yè. Bí wọ́n bá sì pa wá àwa ó sì kú náà ni. Wọ́n sì dìde ní àfẹ̀mọ́júmọ́. Wọ́n dìde kí wọ́n náà máa There dìde. are rules. Will you arise? Tí o fẹ́ tẹ̀síwájú, You want to move forward. wàá dìde ni. You will arise. Jagunjagun náà kì í jà lórí ìjókòó. A warrior does not fight while sitting down. Kì í jà lórí ìdúlẹ̀. You don't fight while you lie down. Ìdèkúrò máa gbé ìbọn You mú. will stand up. Wọ́n á ti wẹ́pọ̀ ìkámọ́ra wọn. They will put on the Pé armor. kí ló fẹ́ dá wa dúró? What will stop us? Àwọn adẹ́tẹ̀ wá dìde. The lepers. They are rose. They were going. Ọlọ́run wá pẹ̀lú wọn. God go with them. Tó o bá dìde, Ọlọ́run ò ní dìde. If you did not arise, God will not arise. Nígbà táwọn adẹ́tẹ̀ dìde lọ́lọ́run dìde pẹ̀lú wọn. When the lepers arose, God arise Àwọn with tó them. kú lẹ́sẹ̀ wọn yẹn. See that bell that Wọ́n máa ń is fi ẹsẹ̀ kẹlẹ̀ kúrò ẹsẹ̀ kẹlẹ̀ pélé. making sound as they are Ó walking. wá di ẹ̀rù ní ibùdó Síríà. It's now become a fearful thing in Àwọn Syria. Síríà yìí wọn kì í dẹ̀ wọn kì í ṣe
alágbára ni wọ́n nínú. The people of Syria are not a soft person for their Àwọn fi darapọ̀ mọ́ àwọn tó dìde. because they say that God has anointed those that arose. Wọ́n ní àkọ́ni pé àtọ́bá àti tòye àti wòlíì tó wà ní àwọn òdìdé. Because they were storming in the land of Syria because the prophet, the son of prophet that did not arise. Ẹ̀bùn ogun gbà wọ́n. They were afraid of the Àwọn battle. adẹ́tẹ̀ yẹn ni wọ́n dìde. It is this lepers that Wọ́n yóò arose. dúpọ̀ ogun. They faced the battle. Ọlọ́run wá dìde pẹ̀lú wọn. God arose with them. Ṣé mọ̀ pé ìwọ̀n ò yan ọta ìbọn kan, wọn ò lè rí àdá kan sókè láti jà torí pé Ọlọ́run ló jà fún wọn. Judah did not shoot a bullet because God arose to fight for them. Tí wọ́n náà bá dìde, nǹkan tó lọ́rùn aṣọ ni pé ìjà yìí kì í ṣe tiẹ̀. If you two arise, God will tell that this battle is not yours. Nígbà tí Joseph ti dìde tó wá Ọlọ́run. When Josephat arose and seek for God. Sẹ́wọ̀n chapter 20 and number 17. Yes? Are you there? Ẹ̀yin kò ní ìjà ní ọ̀ràn yìí. Ṣé ẹgbẹ́ ọ̀dọ́lá ẹ̀yin kò ní ìjà ní ọ̀ràn yìí? Ẹsẹ̀ apá. Nítorí pé wọ́n dìde, ó ní ẹ̀yin kò ní ìjà ní ọ̀ràn yìí, èmi fúnra ara mi ni màá jà fún yín. Because they arose, he said, "You don't have part in this battle, I will fight for you." Mo máa ń pòwe pé mo sọ lórí òkè ní ọjọ́ tí oníjà tójú. Agbe. Oníjà tójú. Agbe. Agbe. Ìdúnnú rẹ̀ wọ̀n. Praise the Lord. Ẹ̀yin Olúwa, That is, you should not keep quiet. ẹ má dákẹ́. Tí ẹnìkan bá ń bọ̀ ọjà, If someone is fighting with you bó ṣe lọ sí, as you are going, ẹnìkan tẹ̀ gba lójú. someone should just slap your face. Sorry sir, náà pé nobody will fight for you. Mo mọ̀ pé kò sẹ́ni kan tó máa jà fún ọ. Ó sọ pé sorry sir, wọ́n ti mọ̀ pé o ṣe dandan fẹ́ nìyẹn ni. When you told the man person sorry, Mo tẹ́lẹ̀ sọ bí no ẹ̀kọ́ vex. ọ̀dọ́dọ́ kí ni mo ṣe fún ẹ? Owó dẹ̀ yẹ àwọn èèyàn mẹ́wàá dìde wọ́n á gbé ọjà pé kí lọkùnrin yẹn ṣe kí lóbìnrin yẹn ṣe. If someone hits you and you hit person back, say that people will arise for you. Tó tó bá tẹ́lẹ̀ lọ́wọ́ gbé ọjà wọ́n ní òní dàgbẹ́. So if you want God to fight for you, you will not be quiet. Kò tí ò tẹ Ọlọ́run ìwà fi sun Ọlọ́run ni. That position you are not satisfied with, you will tell God. Nígbà táwọn adẹ́tẹ̀ yẹn wá ń lọ, When the lepers àwọn were ọmọ going, ilẹ̀ wá sá the people of Syria flee. gbogbo àwọn ọmọ wọn sílẹ̀. They left all their Àwọn belongings. adẹ́tẹ̀ àwọn tá a sọ pé ayé òye fún. These four lepers, Àwọn ni wọ́n bá mú ìyèrè lọ sí ìlú. they went, they took gospel to the city. Ìjọba tó ní ẹni mú ìyèrè lọ sínú ìdílé. So that you can preach this gospel to your Ẹni family. ti béèrè, ìmọ̀tẹ́ gómìnà mélòó ló ti jáde nínú fámìlì yìí lẹ́nu ọmọ bàbá yìí? Pòlíìsì. Kẹ́ẹ̀dì ní sẹ́nítọ̀. Nínú ìdílé tí ń kọ́. Èmi pé lọ́wọ́ dájú. Nínú ìdílé tí ń kọ́. Nínú ìdílé tí ń kọ́. Ṣé àkọlé bẹ̀rẹ̀ ìyèrè yẹn níbẹ̀rẹ̀ látọ̀dọ̀ jẹ? That good news can start from you. Ẹnìkan sọ pé èmi wo ni èmi nílò kan. Someone will say, be your uneducated person. Ọmọ ẹ̀ tó wà nílé ìwé tí ò tí ì parí ẹ̀ wọ́n lè mú nílé ìwé tí ò tí ì parí wọ́n sọ pé ìwọ la fẹ́. That your child that is in school, they will select. Oh, yeah, You Papa, don't are the one we want, the father of God. Látòrí tí ẹni ìrẹ́lẹ̀ yẹn ti bẹ̀rẹ̀. From you, the good news starts. Ìfọ̀tá yé ń yọ̀. You that the one, Wọ́n tó ò dé yẹn nígbà pẹ̀lú. you that are an ordinary person before. Bàbá sọ nípa tiẹ̀ náà nípa ti kọ́ nípa ti àwọn ènìyàn Ọlọ́run first Peter chapter 2 verse number 10. First Peter chapter 2 verse number 10. Yes. Oh. Ẹ̀yin tí kì í ṣe ènìyàn nígbà kan rí. Wọn ò pẹ́ lé èèyàn yìí ò jẹ́ ìyẹn òwúrọ̀ kankan nígbà àwọn èèyàn tẹ́lẹ̀. Ṣùgbọ́n nísinsìnyí, Èèyàn lásán ìkejì ajá yẹn read. ẹ̀yin di ènìyàn. Which in time past were not a people. In the time past, We are not a people. Yes. But are now the people But of God. now you are a people of God. Má forúkọ rere tìwọ́ náà. They will call you a good name. Ìwọ tí wọ́n sọ pé òjì èèyàn nígbà kan rí. You that you are called an ordinary Pẹ̀lú person. ènìyàn lọ́wọ́. To call you people of Ṣùgbọ́n God. gbọ́dọ̀ dìde. But you must Ayé arise. ẹ̀dọ̀ bá tẹ̀síwájú kò sẹ́ni tó kẹ̀ ọ́ lé ènìyàn. If your life is not good, they cannot call you people. Àwọn adẹ́tẹ̀ yẹn dìde wọ́n tẹ̀síwájú. Lepers, they arose and move forward. Okay, capacity now. Yes. Oh. A fast leader. Praise the Lord. Ẹ̀yin Nígbà Olúwa. náà ni wọ́n wí fún ara wọn pé Yes. àwa kò ṣe rere. Verse 8.
nígbà tí ẹlẹ́sẹ̀ wọ̀nyí dé apá ìwọ̀n gùdú ẹ̀dáwọ́ pẹ̀lú gùdó wọ́n wọ inú àgọ́ kan lọ wọ́n jẹ wọ́n sì mu wọ́n sì kó fàdákà àti àlàáfíà àti ìtùnú ló ṣẹlẹ̀ sí wọn. Nígbà àwọn jẹ tó tẹ́ wọn lọ́rùn tí wọ́n mú yẹn. The food and the Chapter 6. if you read chapter 6 Verse 25. from verse 25. Wọ́n ní ìyàwó ní Samaria títí tí wọ́n fi fara ọmọ ara wọn jẹ. They were storming in the land of Samaria till they were killing their children. Àwọn fẹ́ ti dìde. They were killing the widows when Wọ́n tẹ̀síwájú ọlọ́run dẹ̀ bá wọn they tẹ̀síwájú. moved ahead and God moved with them. Àwọn tí wọ́n dìde, àwọn ni wọ́n jẹ, ni wọ́n mú lọ́dún ṣẹ́kù. Those that ate it remains. Yes. wọ́n sì wọ inú àgọ́ kan lọ wọ́n jẹ wọ́n sì mu wọ́n sì kó fàdákà àti wúrà àti agbádá ńlá láti ibẹ̀ lọ. Peace and what? Àlàáfíà àti ìtùnú. Nígbà tí wọ́n jẹ tí wọ́n tún kọ́ agbádá aṣọ tó dára, bàtà tó dára, mọ́tò tó dára. When they ate, they passed many clothes. wọ́n sì pa á mọ́ wọ́n sì tún padà wá wọ́n sì wọ inú àgọ́ mìíràn lọ wọ́n sì kó láti ibẹ̀ lọ pẹ̀lú wọ́n sì lọ wọ́n sì pa á mọ́ nígbà náà ni wọ́n wí fún ara wọn pé àwa kò ṣe. Nígbà táwọn ní gbogbo nǹkan tó tẹ́ wọn lọ́rùn àwọn táyé ò yẹ kú. When they have everything. Nínú wọn bá jẹ́ ọmọ ìjọ ìtọ́jú ìyá yìí ìtọ́jú change. If you are a child of this church and you, your life must change this year. Ó gbọ́dọ̀ máa bá báyìí lọ. You must not go like this. Ilé gbọ́dọ̀ fi pa wọ́n lè. That is not the promise of God for us. Wọ́n ní àwa kò ṣe rere yẹn. òní yìí ọjọ́ ìrere ni àwa sì dákẹ́ bí àwa bá dúró títí di àfẹ̀mọ́júmọ́ ìyà yóò jẹ wá. Praise the Lord. Ẹ̀yin Olúwa, Ọjọ́ ìrere ni ọjọ́ ìdí. today is the day of good news. They were going to applaud good news. Gbogbo ni wọ́n mú ìrere lọ. Ẹ̀ka chapter 6 láti verse 25 yẹn. A fast reader, yes. ìyà ńlá kan sì mú ní Samaria. Èèyàn mélòó? ńlá Great. Èèyàn mélòó ló mú ní Nàìjíríà? ìyà ńlá. Èlú lè ra àdìrí ká fọ́ọ̀sì kan. 1,002. Ní wọ́n wà láti òní, àbọ̀ ara láti òní. Ọgbẹ́ ti yẹ kọ́. sì kíyèsí. Sáàni sùúrù ní sùúrù ní sùúrù. 1,002. Èyí mélòó lè wà lóde? Èyí mélòó ìdí ká tó ráìsì mélòó lè máa jẹ lọ́jọ́ kan? Amen. Amen. Ṣé ìyẹn lákàtú eléyìí lọ? Is there any family that is greater than this? Ṣé ẹ mọ̀ pé tí Ọlọ́run bá bọ́ àwọn ènìyàn rẹ̀ nígbà yìí nítorí pé wọn ò dóko, wọn ò dúró, Ọlọ́run lè bọ́ wọn níbi bẹ́ẹ̀. Do that if God can feed his people during that time, Ó God lè can jẹ́ feed. ìwọ̀n ni oní ìrere Nàìjíríà. Maybe you are the good news carrier of this country. Hello. Àìsàn. Ó ní àwọn kò ṣe rere ọjọ́ ìrere ọjọ́ ìní o. Today is the day of good news. Ìyẹn látọ̀bẹ́sílẹ̀ yẹn sí. wọ́n sì dọ̀tí Ó dúró tì í. lóbẹ̀ tí a sì fi ń darí Ẹnì kan ṣàmì. Some say that. Ọmọ aládùúgbò ti tó dúró ti ayé The rẹ̀. brother stand by you always. Tọ́lọ́wọ̀ ò ní fi ọ́ sílẹ̀. That they will not leave you. Tó so mọ́ etí aṣọ rẹ̀. That attach to you like Láàárọ̀ ìnáwó Ọlọ́run já dànù. the hand of God cut it off. Ọmọ aládùúgbò ti ṣẹ́wọ̀ lẹ́wọ̀ ayé rẹ̀. The brother that stand by you is conquered. Ogun kan dúró ti Ísírẹ́lì tí wọ́n fi ń ta Battle. orí gidi. kẹ́tẹ́kẹ́tẹ́ kan ní ọgọ́rùn-ún ìwọ̀n fàdákà àti ìdámẹ́wàá òṣùwọ̀n kábù ibi ẹyẹlé ní ìwọ̀n fàdákà 5. ó sì ṣe tí ọba Ísírẹ́lì kọjá lọ lórí odi obìnrin kan sọkúsọ wá wípé gbà mí olúwa mi ọba òun sì wípé bí olúwa kò bá gbà ọ́ níbo ni èmi ò gbé gbà ọ́ láti inú ilẹ̀ ìpakà tàbí inú ilẹ̀ ìpakà tàbí ibi ìfọ̀ntí ọba sì wí fún un pé èsì ọ́ òun sì dáhùn wípé obìnrin yìí wí fún mi pé mú ọmọkùnrin rẹ wá kí àwa kí ó lè jẹ lónìí àwa ó sì jẹ ọmọ ti èmi ní ọ̀la bẹ́ẹ̀ ni àwa ṣe ọmọ mi àwa sì jẹ èmi sì wí fún un níjọ́ kejì. Ìyẹn tó ń fún ọmọ apá ọmọ ara wọn jẹ. The famine that happened that made them to be killing their children. Ọwọ́ pàṣẹ ara rẹ̀. Ṣé The king yóò ní ìwà nínú ìṣá? and he tore his garment saying they see prophets in this country. Wọ́n á bẹ̀rù Olúwa sọ̀rọ̀ pé báyìí ni Olúwa wí. The Lord spoke through the prophet that by this time tomorrow
àwọn tó gbogbo àwọn ará ìlú jókòó ṣùgbọ́n àwọn adẹ́tẹ̀ tí wọ́n tẹ̀síwájú. But the villagers, they sat down, but the 4 lepers men, they arose. Tó ní bá fẹ́ tẹ̀síwájú púpọ̀ ní oníjẹ́ kó tẹ̀síwájú. If you want to move forward, there are many things that's going to stop you from moving forward. Unless it's called. First Thessalonians chapter 2. First Thessalonians chapter 2. First Thessalonians chapter 2. Number 18. Verse 18. Yes. Oh. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni fi àdábọ̀ wá. First Thessalonians. Nítorí àwa fẹ́ láti Ó mà ṣe mú. àní èmi Pọ́ọ̀lù lẹ́ẹ̀kìnní àti lẹ́ẹ̀kejì. Àwa fẹ́ láti tọ̀ yín wá. We wish to see. Lẹ́ẹ̀kejì èmi Paul. Kí ni ìwọ náà fẹ́ ṣe What do you want to do? tó kò jẹ́ kó ṣe? That battle do not allow you. Sátánì tètè wá ní ọ̀nà. Ó ní Sátánì di wọ̀ ní ọ̀nà. Kí ló fẹ́ jẹ́ tó kò délé lóbi jẹ́? What do you want to become that the pastor of your family say Kí you ló will fẹ́ not? dà tó sọ pé òní dà? What do you want to be like that battle say you will not? Èrè ní ẹ̀rọ gbọ́dọ̀ múra. That is why you must get prepared. Tóun fẹ́ kọ́ ni ogun ìdílé yá fẹ́ fún ọ. It is not everything you want that your battle will Ogun allow. tóun fẹ́ kọ́ lógun àdúgbò yìí ní fẹ́ kó dà. It is not everything you want that the battle of your vicinity will Níbi allow. tó ti ń tajà yẹn. Where you sell. Ó wá débi ọjà láàárọ̀ káwọn kọ́kọ́mà tó máa tò láti gbé kiri ṣùgbọ́n agbára káká ló máa bẹ̀rẹ̀ ìgbẹ́kílẹ̀ tó ṣú. You when you are saying you want people to kill, but it is by fault that you will see more person to Iṣẹ́ kò ní patronize you. ó dàbí pé kí wọ́n máa gbéṣẹ́ fún ọ kó bá máa gbéṣẹ́ fún ẹ kí lóye máa gbéṣẹ́ fún ẹ ṣùgbọ́n kò sẹ́ tó gbéṣẹ́ fún ẹ. The work you are engaged into, you feel like the kings, the chiefs, president. Agbára wo ló ń ta ọdún lọ́dọ̀? What you wish, but what power is stopping you? Battle is Àwọn stopping you. ẹ̀rọ yìí wá ṣùgbọ́n Sátánì ti wọ̀ fẹ́ràn. We want to come to you, but Satan crossed us. Ṣèjọ́ lọ́pọ̀lọpọ̀ fẹ́ ni ó fẹ́ jẹ́ afúnni but behold àtọ̀rọ̀. Many people want to be a giver, but they are a beggar. Àtọ̀rọ̀. They are a beggar. Yes. Praise the Lord. Ẹyin Olúwa. O fẹ́ jẹ́ afúnni You want to be a giver. kò tí Sátánì fi ó ṣe ní àtọ̀rọ̀. But the position Satan puts you is a beggar. Ọ̀fẹ́ jẹ́ aláṣeyọrí ipò tí Sátánì fi ó ṣe ní aláṣetì. You want to be a successful person, but the position Satan puts you in the position of a failure. Ó wu àwọn ọmọ iléèwé yẹn kó jẹ́ pé ní iléèwé wọn kó jẹ́ pé first class ọ̀pá ni wọ́n mú jáde but behold what? Students in their various schools, they wish to graduate with first class upper. Ó wu ọ̀pọ̀lọpọ̀ ó má ní repeat ó má ní receipt but behold what? Many students they don wish come tún kà àbí come tún ṣe ṣùgbọ́n Paul bó ṣe jẹ́ ìrẹsì Ọlọ́run tọ́lọ́run ń lò tó ẹ wo irú agbára tí Ọlọ́run yọ̀ǹda fún Paul àṣẹ Sátánì sì kúlẹ̀ dúró síbi kan láti di lọ́wọ́ láti ṣe ìgbẹ́lú bẹ́ẹ̀. Paul as a minister of God has how God use him Satan still stand at the position Èyí tó túmọ̀ sí pé Sátánì kò respect anybody. which means that devil does not respect anybody. Gbàdúrà lórí òkú dídìde kò respect yẹn. You pray, the lame was able to walk, you raise the No, I respect dead. you. Does not respect. He does not respect Jesus. Tó wá tó wá dé Jésù wò. That tempt Jesus, what of you? Èrè tí yẹn ti gbọ́dọ̀ jẹ. That is why you must fight. Má jókòó. Do not sit Má down. dàkẹ́. Do not be quiet. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó sọ náà ni wípé nítòótọ́ ni mo máa ń ní àwọn clients tó máa ń fún mi ní proposal pẹ̀lú òjò ọ̀tọ̀lẹ́ tó máa ń ṣe. Truly, you say that client will bring it, but it is different person that will perform it. Ìwọ ló máa kọ́ kílẹ̀ máa kọ́ yẹn. Quotation, God bless you. You are not alright quotation. Agbadé ti ní ọ̀tọ̀lẹ́ tó máa ṣiṣẹ́. It is a different person that will perform the work. Wá dákẹ́ wá jòkó wá pẹ̀lú àwọn Ọlọ́run. You keep quiet, you say it is from God. Tó o bá dọ́dọ̀ Ọlọ́run wàá jẹ̀bi tó Ọlọ́run òfin mú ibi wá. If you get to God place, you will be at fault. Ẹ̀fọ́ ìdúró Ọlọ́run ẹ̀jẹ̀ káwò nínú James chapter 2. Ìwé Jákọ́bù orí kejì. Okay.
Okay. Genesis chapter 1. Jacob orí kìíní. Yes, verse 13. Kí ẹnikẹ́ni tí ó dán, kí ẹnikẹ́ni tí a dán wò, má ṣe wí pé láti ọwọ́ Ọlọ́run ni a ti dán mi wò. Nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, òun náà kì í sì ń dán ẹnikẹ́ni wò. Praise the Lord. Hallelujah. So if you want to be a word, So I don't know where he says it is from God. kí ló fẹ́ kí Sátánì di ọ lọ́wọ́? What do you want that Satan is stopping you? Ó wù ọ́ láti nílé ìgbẹ́ òótọ́ dáadáa pé ó tọ̀ ọ̀dẹ̀ nígbà kan. You wish to have something great, but Ó wù ọ́ láti jẹ́ pé wọ́n sọ pé ẹ̀yin òbí ẹ̀ka àwọn ọmọ yín ẹ̀kọ́ wọn sọ́dọ̀ tó pé kọ́ ní ẹ̀kọ́ wọn sọ́dọ̀ ìgbọ̀n òní kankan. you wish when you say parents gather your children but you do not have none. Ìwọ àṣàmúwá Ọlọ́run o. It is not from God. Ó ní Ọlọ́run ò kí n fi búburú dẹ́yìn o. God do not tempt man with evil. So wọn ló máa múra. You are the one that will get prepared. Ọkùnrin kan wà nítorí kó jókòó. A man, because he sat down, Ìjọ tó ń sọ náà ni pé he was saying that àmúwá Ọlọ́run. it is from God. Àmúwá Ọlọ́run ló ń sọ títí tó fi wà fún odidi 38 He years. was saying that it is from God, it is from, and he was in a position for 38 years. I'm going to the book of the Gospel according to St. John, Mo wà ní ìwé àjíǹrere Jòhánù chapter number 5. orí karùn-ún. I read from verse 1 to 7. Tẹ̀bá lè rìn kà láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ keje. Lẹ́yìn kan wọ̀nyí, Yes. àjọ àwọn ọdún kan kò, Jésù sì gòkè lọ sí Jerúsálẹ́mù. Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù létí bodè àgùntàn tí a ń pè ní Bẹ́sáídà ní èdè Hébérù tí ó ní ìloro 5. Nínú wọ̀nyí ni ọ̀pọ̀ àwọn abirùn ènìyàn gbé dùbúlẹ̀ sí, àwọn afọ́jú, arọ àti àwọn gbígbẹ. Wọ́n sì dúró de ríru omi. Nítorí áńgẹ́lì a máa dígbà sọ̀kalẹ̀ lọ sínú adágún náà, a sì máa rú omi lẹ́yìn ìgbà tí a bá ti rú omi náà tán. Ẹnikẹ́ni tí ó bá kọ́ wọ inú rẹ̀ á di alára dídá nínú àmùdánù tí ó ní. Ọkùnrin kan sì wà níbẹ̀, ẹni tí ó wà ní àìlera rẹ̀ ní ọdún 38. Bí Jésù ti rí i ní ìdùbúlẹ̀ tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà bẹ́ẹ̀, ó wí fún un pé ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí? Abìnrin náà sì dá lóhùn wípé ọ̀gbẹ́ni, èmi kì ò ní ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá ń rú omi náà. Bí èmi bá wọ̀ ẹlòmíràn á sì sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi. Jésù wí fún un pé dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn. Nítorí kó dákẹ́. Because he kept quiet. Ìrírí ẹ̀dẹ̀ dákẹ́ nínú ayé. And that person kept quiet in his life. Ojú kan. He was in a position. Ojú ogun rẹ̀ kan tọ́ka sí. He was unable to point out Ó to ní him 38 years. for good 38 years. Thank God for Jesus visitation. Adúgbòlá Ọlọ́run fún ìbẹ̀wò Jésù Kristi. Tí Jésù ò bá ṣe bẹ̀wò débẹ̀, If Jesus did not visit that bí place, ìbá ṣe wà títí di ọjọ́ ayé ẹ̀. he will be in that same position throughout his life. Gbogbo ẹkún máa ń gbàgbé pé But don't forget ní that àkókò tá a wà yìí, During Jésù this ò time, sí yeah. pẹ̀lú wa nínú ara. Jesus is not with us physically. Nínú ẹ̀mí la ti ń bá a pàdé. We meet with Wà á dẹ̀ rí Jesus nínú ìdìde tiẹ̀ náà, nínú ìjàkadì, nínú àdúrà and you will see him in you while you are fighting and in your prayer. Yorùbá wa dákẹ́. If you keep quiet, Ọkùnrin yẹn dákẹ́. that man kept Ẹ̀dùn quiet. sọ náà ni pé He èmi said, ò ní èyí. I do not have person. Ọwọ́ tó ń tu ẹ̀ lọ́dún yìí. The hand that is paining you this Ayé year. ẹ̀ bá fẹ́ tẹ̀síwájú. If you want your life to move forward, Ojú ẹ̀ sábẹ́ agbádá. don't skip it. Don't hide it. Kékeré Ọlọ́run. Cry unto God. Ẹnìkan wà. There is someone. Ọlọ́run ò dá dúró dẹ̀ mọ́ Ọlọ́run ò dá wọn dúró. God did not delay this person and he Ohun knows. èlò ló fẹ́ dá dúró. It is the voice of you want voice of man to delay you this year.
ẹni tí ò lẹ́rù tó bàjẹ́ kó ní ẹrù lọ́dún. The person that is not out where your shoe is going, do not let this person distract you. ẹnìkan lọ ní wọn ní olóhùn wá ṣọ́ọ̀ṣì mo ló bá gbogbo àwọn èmi wá ṣọ́ọ̀ṣì wọn yẹn mọ́ gbogbo àwọn tó bá jẹ́ tiẹ̀ náà gbogbo wọn tẹ̀lé lọ sí wọn ní àwọn tẹ̀lé. Called not coming to the church again and people follow them. táwọn èèyàn bá ní wúlò àkáyè nígbà tí wọ́n ń bọ̀ wá sí ṣọ́ọ̀ṣì wọ́n jọ dé ní tí wọ́n jọ wá sí ṣọ́ọ̀ṣì. If people have this understanding, if when they came to this church they came together, èmi wọ́n jọ wọ́n ní ṣọ́ọ̀ṣì wọ́n pàdé ara wọn. is in this church that they praise ẹni themselves. tí tiẹ̀ ti bàjẹ́ tó lọ́dẹ̀ ìwọ ẹni tí ó bàjẹ́ kiri. Because the person that his own has got destroyed is looking for someone to attach. Genesis chapter 24 verse 56. Genesis 24:56. I'm ready now. Ó ti lù wọ́n pé Yes. ẹ má yẹ dá mi dúró, olórí àti ṣe ọ̀nà mi ní rere, ẹ rán mi kí èmi kí ó lè tọ olúwa mi lọ. Arákùnrin yìí kó tó kúrò nílé ló ti gbàdúrà. Before this man left home, he has prayed. Àdúrà rẹ̀ dẹ̀ dá tó ní ẹ̀bá gbàdúrà yẹn lọ́dọọdúnmọ́ tó máa ta pàṣẹ láti gbàdúrà. Ó ní olúwa ṣe ọ̀nà mi ní rere lẹ́mìí. And his prayer point was, we said, the Lord make my way prosperous today. ó sì rí pé olúwa ọlọ́run abraham olúwa mi èmi bẹ̀ ọ́ ṣe ọ̀nà mi ní rere lónìí kí o sì ṣe rere fún abraham olúwa mi. Olúwa ṣe ọ̀nà mi ní rere lẹ́mìí. Lord send me a good spirit this day. Me. Tó ń dárúkọ ara ẹ̀. You mention your name. Ọlọ́run agbọ́. God will listen. Òun ti gbàdúrà bẹ́ẹ̀ rẹ̀ ti gbà. He has prayed and his prayer was Òun tó lè answered. ti pàdé ọlọ́run ti ṣe. And everything he laid Wọ́n out gbàgbọ́ ti fẹ́ fẹ́ fúyàwó. But Ó ti ẹ̀rí ẹ̀rí nítòótọ́. he saw this lady Ìyẹn náà ẹ̀rí ẹ̀ ti gbà. and she saw Lọ́gbà her. tó ṣe bá 54 and 56 and 54 and 55 ẹ̀ka. It's 4:55. wọ́n sì jẹ wọ́n sì mu òun àti àwọn ọkùnrin tó wà pẹ̀lú rẹ̀ wọ́n sì wọ̀ níbẹ̀ ní òru ìjọ náà wọ́n sì dìde ní òwúrọ̀ ó sì wí pé ẹ rán mi lọ sí ọ̀dọ̀ olúwa Ayé kí mi. máa lọ sọ́dọ̀ olúwa mi kí n lọ jíṣẹ́ fún. arákùnrin àti ìyá rẹ̀ sì wí pé jẹ́ kí omidan náà kí ó bá wa jókòó Ẹ ní kí ìjọ kọ́ mélòó tó kò ní kan lọ́wọ́ ìdókàn. bí ìjọ mẹ́wàá lẹ́yìn èyí ni kí ó máa wá lọ òun sì wí fún ọ pé Lẹ́sẹ̀kẹsẹ̀ ló dá lóhùn. ẹ má ṣe dá mi dúró Ẹ má ṣe dá mi dúró. olúwa ṣáà ti ṣe ọ̀nà mi ní rere ẹ rán mi kí èmi kí ó lè tọ olúwa mi lọ. Ṣé ìwọ ní adágẹ́? Will you keep quiet Òdìdé dẹ dúró. that the battle Ṣé your ìwọ ní battle ohun is ṣe ẹ̀dá stop? dúró? If man uses our voice to delay, Wọ́n máa ń jó ohun dáyẹ̀ dúró. they use voice to delay. Wọ́n máa ń fi ìwà dáyẹ̀ dúró. They use behavior to delay. Wọ́n máa ń fi ìṣe dáyẹ̀ dúró. They use attitude to delay Wọ́n máa ń fi man. òun dáyẹ̀ dúró. They use battle to delay man. Èrè kí ni ẹ bá jẹ́ fún ní àwọn ọmọ ìlọrin méjèèjì ó ní ẹ máa lọ níbi tí mo rẹ́ yín lọ ẹ máa lọ ẹ jẹ́ kí ojú ikú máa wọ̀ kankan ẹ má kí ẹnikẹ́ni lọ́nà. When Jesus sent forth his disciples to, he said, going to where I send you, do not greet any man. Nítorí pé ẹgbẹ̀lẹ́sà ṣé nígbà tí gbẹ́jọ́ yẹn lẹ́sẹ̀ ló wà. Good afternoon, sir. Are you still living in that house? Bàbá máa jọ kẹ́kọ̀ọ́ ṣe wọ́n sì tún wà nílé yẹn náà. And is that mommy still living in that house? Èrè ti kọjá. Goodness has passed by. Ó ní ìjọba ń lọ, ó ní ẹ̀mú ọ̀nà yìí pọ̀, ó ní ẹ máa lọ ní méjì méjì, ẹ sì má kí ẹnikẹ́ni lọ́nà. If you are going, go 2-2. Don't greet any man. Sọ́dọ́mọ́nì nínú ọgbọ́n rẹ̀ wá ní pé jẹ́ kí ojú rẹ̀ kó máa wọ̀ kankan. Solomon in his vision said that look straight forward. Proverbs chapter 4 verse 25. Proverbs 4:25. Keep your eyes single. Yes. jẹ́ kí ojú rẹ kí ó máa wo ọ̀kan Yes. ọ̀kan gan kí ìpépé ojú rẹ kí ó máa wo iwájú rẹ tààrà. Kó máa wájú rẹ̀ tààrà. Pọ́ọ̀lù wá sọ nípa ìmísí Ọlọ́run. Paul speak about the inspiration of God. Hebrews chapter 2 verse number 2, chapter 12 verse number 2. Hebrews 12:2. Tí a máa wo Jésù, Máa wo Jésù. Look unto Jesus. olùpilẹ̀ṣẹ̀ àti ẹlẹ́ṣẹ̀ pé ìgbàgbọ́ wa. Kò sẹ́ni tó lè wò láyé yìí tó ní ṣubú. There is no one that you not behold that you not fall. Tó o bá wo àpọ́sù wá ṣubú. If you are looking at the Tó o bá apostle, wo bíṣọ̀pù wá bí archbishop or whatever. if you are looking at the bishop, the pope will fall. Ṣùgbọ́n máa wo kí ni o? But look unto Jesus. Máa wo Jésù. Nítorí ọ̀dọ̀ tí a jẹ́ ká wájú wa. Àwọn pé ká wájú wa báwo? Mo lè bìrì yẹn. Kí a máa wọ Jésù olùpẹ̀lẹ̀ Ó mà ṣe wò. ṣe pé ìgbàgbọ́ wa. nítorí Nítorí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀ Wájú tí ó wájú rẹ̀. faradà gbélébùú Ó mà ṣe wò. láìka ìtìjú sí
tí ó sì jókòó lé ọwọ́ ọ̀tún ìtẹ́ Ọlọ́run. Ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀. The joy that has been established Ẹnu is kò present. ní mú ayọ̀ tí a gbé ka iwájú ẹ̀ kò ní mú bàtà Ọlọ́run bẹ́ẹ̀ ṣe lórí. Á kàn mú ẹ, ẹ̀ẹ́dẹ̀gbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ nínú church, Ọlọ́run á dẹ̀ kúrò nù ayé. Many people they will not know the time that God wants to establish joy and they will just start to start something. Look unto Jesus. Don't look unto man. If you want to progress, you look unto Jesus. How to just do. Arise before the person beside you.